ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu te Nazareti ni one lekun anu si fun oruko Jesu amen lekun ore si fun amen lekun yanu si fun amen oju rere ma wa ori amen ala anu ma pade e amen won ma sanu e amen anu ma fo laye e amen anu ma fo amen oju rere ma fo amen wa rowo iyanu amen ire ope ose o ma te olowo amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba latinu ijo Cyril Golden Church land of reality sebi oba bus stop gbaremu idobi airport area ni ilu Ibadan maka lo si sido guys Golden Church olamo Mustafa joko si be to nse ninu ri ajo atadua 50 days fasting and prayer apalase fun apostle SMO Mustafa JP baba sebi oba lododun ye ti 2021 gbogbo alase yori e ni Jesu kepe oye je lo gbadura Sunday, 17th January, this Sunday, 21st March. They just see you think I said to you, I got a share in a while of success. We are going to enjoy with a 2021. Already, but what also was your form? Affective person. You were like, you got a lot of fun. Right, you have to SM of Mustafa Bashabiaba. You're not bad. I did it. You said it. I say you're not a lot of fun. But what your Sunday? I go make your wood and it's not going to be my better. I got a lot to share your bank. But what your Wednesday? Olorun to po ni pa ti agbara oluto ni olubani soro Olorun to ni mo to ga julo mo gbadura ni oruko re gbogbo en to feti sile lati gbo ohun mi mo gbadura ta ba ri agbara kan to ba won ni ajoju ala to ba lo fe dide bi atako loruko Jesu Oluwa gba wole amen ki le pa yere ko si amen Jesu Oluwa wa amen ati wa ni abala alabayi ala akoko ti o wa nbi ranse lohun lala loju ala re olohun ri pe ohun ka osan to po ati tangerine to po now awon eyan pupo na de wa lati wa ma ba mu osan na ninu eyi lo wa ti o se taji ele dara pupo ele so fun o pe o ma san ju awon elegbe re lo ati awon ti o wa ni iran ti ati bi o ni odo re ni won ti ma je won si ma mu be si ni ko ni pa o lara tori pa fun on lagbara lati se be ma je ahun ma lawo si gbogbo eniyan ni pa ise be wa de bi ga ti akomo loruko Jesu wa ri anugba amen alakeji iran sey lohun lala olohun ri pe ohun lu ilu ni oju ala re bo se lu ilu na awon kan wa awon na de nri ilu na awon fi ilu ti won pa owo sugbon nigba to bere si lu ilu to ilu ti e da yato odun yato inu awon eyan dun won de bere si njo ijo si ilu re si kiesi ilu ti e o bori ilu awon ti o ku ele idara pupo yen ni pe olorun ma fun oni nkan to ma je itelorun fun awon eniyan yo de sise fun opolopo eniyan yo de je ipalara fun awon to seke ni ona na mura dada ebon olorun kan be nu aye re ti yo wulo fun gbogbo eniyan loruko Jesu mo gbadura emi otito lati ba olorun ni olorun wa gbe wo loruko Jesu amen ala dara pupo o so to dara ni fun ojo iwaju re alaketa iranse lohun lala olorun ri pe o ni ilu ohun o daruko ilu re sibi ori pe awon eyan wa ohun awon olola awon olowo awon eyan jankan won wa won fe fi joba o ti to akoko lati joba ni ilu na oni be ni bo se n wa aye lati fi ohun joba oni won o de ri ohun ohun wo won be se ni won o ri ohun bo se se wahala to loju ala re won o ri lati fi joba igba to n wa wa so to ba wo bi aso ba oni ori aso wa lohun wa titi won fi fe elomiran joba ni ipo hun o de taji eleyi nilo adura
o le se so ko ma je oba tan gbe ade sori e sugbon o wa la awon to ma se bi oba laye ogo re po be si ni ade olade ola sugbon awon to ju olo ti fi opa mo awon olola awon eyan lala awon eyan pataki ti ibajo je eyan laye aso iboju wa loju re won o ri o o ma ma mo ni okan re pe eyan la ni o sugbon esoro to wa be ni pe aso idanimo re aso ogo re won ti konfa e won o ri o de tete gbọdọ gbadura tori akoko ti to ko mo ba di wi pe won a fi elomiran ropo re lo gba awe ojo mokanlelogun ko ba olorun soro gbogbo aso iboju awon agba ta fi bo mi to go to go oluwa danasun amen ibi ti wa wa to ba gbagbo mo soro jade bi woli gbogbo wa ta fi bi oloju iboju ta fi de oloju ati gbogbo en to n gba mi bi iwo ba gbagbo iru aso be ohun danasun amen wa ri anugba amen ko ajade amen e toran koni di telo me amen yesu oluwa wa amen jerusalem kekere seed of christ jerusalem kekere seed of christ olorun awon olorun eni to ni gbogbo agbara ati ipa lowo o pase fun wa oni ka bere o la ri gba oni ka wa kiri ari oni ka kanlekun ohun o si fun wa eni lese leri nu we ma ti ori keje ese keje emi na wa gbe ohun mi soke mo bere nitori eti to n gbo mi ati oju to n wo mi bi won ba gbagbo ni oruko Jesu ti Nazareti eni to ni gbogbo agbara lowo lekun anu re si loni amen won bere fun ojo meje gbako ma de kan lekun anu atoju rere fun o nitori 2021 ye loruko Jesu orun ma da olohun amen wa ri anugba amen Jesu oluwa wa amen ati bere adura yi lati ojo Monday mo de mo padura ma gba igbe aye re gbodo yi pada ni 2021 itare gbodo yi pada olohun ma fi oro re a fi ru ota loju awon nkan to ti se pelu agbara ti o de fun any good results awon to ti dawole ti o jade ni positive area kilo de ti gbogbo e wa negative kilo sele laye re talent o wa ni di oro re mo mo pe olohun to sile kun anu fa Abraham ti igbe aye re yato amu jade kuro laarin awon eniyan re ademu lo sile majemu o di baba orilede olohun to sile kun anu fu Abraham o ma sile kun anu fun o amen to ba ile sile kun anu re fu Davidi ta lo re mu lagiju pe ma bo ngboro wa joba awon ase nla to lagbara niyan o de mu jade wa won ta ororo le lori igbe aye de yi pada o di alase o wonu afin lo to ba ri be olorun mi to da Davidi lohun loruko Jesu iranse to ngbo mi olorun da lohun amen olorun da lohun amen a fi oro re a fi ya o lenu amen o ma fi ya o lenu amen o ma fi ya o lenu amen Josephu ente pe won ti gbamọ gbaga koda awon egbon re ti ro pin won ti gbagbe npa ti e ko si ni iranti won mo because won ti mu aso re won wa mu eje wure won ta sara e won si mu lo fun baba e won ni awon lero pe eran ko buburu o ti pa je won ni reti pe o le pada wa ni mo won ti gbagbe npa ogo e amole kun anu si fun lati ogba ewon yara to dudu won lo mu jade wa o de wo afi lo ta lo n gbo mi to ba gbagbo afi ogo re o ma wo be lo amen e mo gbagbe iwe ese a wi pe e ke rara eyan kigbe olorun a ti gbo ninu kikigbe ni dawun wa okore kan be o kigbe pe Davidi o kigbe loruko olorun Davidi o de dawun o pe o de da lohun ti iwo na ba pe loni o ma da olohun loruko oluwa wa ri dawun amen iwo ma gbagbo pelu awon oro ase o ma gbagbo pelu oro agbara to njade to ba le ti gbagbo ogboro ri yanu okore kan be ninu iwo mimo afoju ni won ti gbagbe npa e koda o se bi ohun o toro je to won o iku ni awon kan be lo to won afoju won ran kedere bayi amo won ti so won di afoju awon eyan oriran ri won e gboru ala ti enikan lata tuni bi aditune in ton sele si awon eyan ni ile alaye o le ri yen opolopo awon ologun eni ati awon olola ni aye ti so won di alaimose
ati alailagbara elomina ti goke won japo elomina kan ri ran oke ko debe ri ah ma gbo mi bi iwo ba ngbo to ba gbagbo ti ami te ba di tumo lone ogo ra jade amen ogo ra jade amen mologo ra jade amen mologo ra jade amen awewe maku a lo ka itan batilomeu ti lo sere lori kewa ese 46 to 52 e ba mi ka jade wasi jericho won wasi jericho bi o si tin jade kuro ni jericho bi jesu tin jade kuro jericho pelu awon omo eyin re pe ohun wa ti awon omo eyin re ni won jo lo ati opo awon eniyan ogoro eniyan ma tele jesu nigba ti jesu wa ni aye because awon ise ami ati iyanu awon ise agbara tin sele gbogbo eyan lo ngbo okiki kan ariwo po gbogbo aye gbo won mo pe loto woli kan be ni sele ah jesu wa re koja ogoro eniyan won wa tele e ma gbo kilo wa sele Batimi afoju. Omo timi o. Ojo ko leba ona. Ohun wa leba ona. O nsagbe. Gba mi dada gbogbo emi agbe laye e. Loruko Jesu. O ya jade. Amen. Aye ti swelo mira. Die ton toro fibera. Hello. Se mo le ri e bayi. Send the account number bi ti ba olowo e. Hello mi ko ni buy the course kankan. I can send the message. Afi account number. Afi ti a send there. A fọmọ bere ha o ma so gbogbo aye to so di fibera pelu iwa to go la to ni iru agbara be oju ma ti wa amen oju ma ti wa amen ma ye o options bi ko toro ko to je o tori ko ran won ti so di afoju olore kan foju ri sugbon kankan sele egbe soke ikle wi nigbati o gbo pe o wa gbo iro kan pe jesu ti nazareth ni jesu ti nazareth lo koja o mare si kigbe lo rara ani o lati kigbe ki jesu ko le gbo o lati kigbe ki awon orun ko le gbo itara adua o mo nje ki adua ko ete gba lati o kan aya ni o to ba gba adua lati o kan aya awon orun fe gbo ohun re loruko jesu won ma da olohun amen oba kigbe lo rara pe yes wi pe yes jesu iwo omo dafidi omo dafidi ni a anu fun mi jera anu gba lo ni yes opolopo si nbe wi pe gbogbo eyan awon to yika won ba pe penu mo ko le gbo ohun re iwo to riran bo ba pe ogan so le debe ni ma dara re lawo awon olowo wa bi awon lo la won fe ri ma yi won o ti ri iwo wa nkigbe shut up yes yo pa inu re mo ṣugbọn kibe si awa gbo soke si ju be lo pape ti tele lo pe iwo mo dafidi mami yan sare ko ara kokan be elomi gbo ba ti gbadura to ba ti wa ri doju ko nigba to gbadura elomi ani gba to gbadura lo to lalakala elomi ani gba to gbadura ni kan le si gbo mi dada o ti gbadura dada ni wa tun po gbe ohun re soke to ba je pe awe kan lo ngba lo se kan tele o wa increase ti meji ko ba je so run o so di meji meta tori pe ogun to le ni oni lu olohun to le lati gbe onija o le dogun ija o gbadura titi awon orun fun ma si bi bere pe gbadura titi ayo yo fi ko egbo mi bi iwo ba gbagbo orun ma ran lowo amen yes iwo mo dafidi sanu fun mi yes jesu si sese duro jesu wa duro o si pase pe ki o ki o pe wa o wa pase pe e lo pe okunrin ti pari mo ti kigbe mo gbo igbere e lo pe wa yes won ti pe afoju na won si wi fun pe tujuka tujuka dije o pe o o ti bo ewu re sonu loju ese o bo agbada o ju sonu yes o si dide o de dide o si to jesu wa a to jesu wa jesu si da lohun pe o wi fun pe eyo kini wo fe ki emi ki o se ara ko ni ati ara be jesu bi o pe ki lo fe ko ko se lone emi temi mo wi pe ki ra anu gba me mo fe ra anu gba lone yes afoju na si wi fun pe ayo raboni oluko ni ki emi ki o le riran ki emi ko riran ni jesu si wi fun pe ma lo igbagbo re mu olarada ana mo soli ara pa soli bi won ba gbagbo loni emi so gege bi wole mo so bi aso tere mo soro to lagbara bi won ba gbagbo loruko jesu le ko anu si fun o amen o time o ki pe lo ola ma ni agbara e ma gbagbe mo ti so tele gbogbo eyin te eyin celebrant mo ni ke mura le ki ayeye wo lo fe se igbeyawo lo fe se lo wa nkan ta fi se igbeyawo o lo fi se apere gbagbo lola
gbọ mi dada mi o mo boyo boyo fe sile ni kankan be ta ma lo nigba ta ba se sile rin la pere bagbo re so fe ra moto ni so mi man to wo to fe se eyin celebrant e mura odola gbogbo eyin eyan to ye pe e mo pe celebrant ni ni ola e gbianju e lo wa so bode kola to ma wo lola oju ma ti ota gbo eyin omo lewe e wa bairo yin e ti fe wole ola yen ma le a o gbadura ma soro ase loruko jesus aye re ma gbo amen to le dara fun o amen jesus oluwa amen ilo jasi amen amen god bless you ma amen ele ni ere te fe so kini oruko yin ma oruko mi ni esther ademola lati okeadu kini to oluwa se fun yin ah olorun mustafa se bebe na aye mi ni odi 16 osu kejila iyawo omo mi o ni oyun omo mi to wa je akobi mi nurse ni ori oke na ni mo ti ri anugba lori e ti won fi ran omo mi lo school of nursery nurse ni won de ba mi ran lo si school o wa de ni jo owo ize o wa ni o ye ki ya wa aburo won o ti bimo mo ba ni so force omo jade inu e lonia se be lo church se be ni gbagbo o ba mu lo si bi to ti ko se ni ona ara nbe won ba test won ba ni omo nu e to bi o ti ye ko bi omo yen na ba ko gbogbo ogo fun pe ko lo lo fun lo ba dele o ba mu lo sinu ile awon obi e ba awon obi omo yen ba ni se won force omo jade ninu ni lo ba ni owo force e o to bi ni pe to ba de di ose ti nbo won ma se operation fun emi wa in church lojo owo ize yen awon obi omo yen o sa je ko se n to fe se won mu lo bi mo se de lale owo ejo owo ize to ra mo n pe ta ba clean bi tan la to mo n lo sile bi mo se wa dele o wa sare so fun mi pe ki lo ba won yo mo o pe to ba fi do se ti nbo won ma so operation mo lolo mustafa oni je gbogbo ogun operation mo ti gba da ni church ko si n to je operation baba ti ni agbi sunkun ninu odun ipayo ntemi aba pe number iya re ba ni o n bo lodo wa laaro ojo tojo bo se de bo mo mi se mu wonu ya re nu gbogbo ogun to lo ra yen lo ba lo fun mo wa mu ororo omo mi ni ki n be wa o ba fi ra owo re o fi ra owo re bayi o tun pe omo bi ise kan o ni mo mo mi e fi ororo yen na ra ore un lowo mo fi ra lowo won ba fit gbogbo nkan ti won o ti won ba fit te si lara omo yen ba ni e ba n pe iya mi e ba mo ni ko si nkan kan ti o mo olorun mustafa n be nu ya rai o ti ko si ti o se o bi layo ni bo sa se di bi tu awon obi ede na ba sare gori oke wa na ba ni ha se won mo force omo jade ni awon fe se nkan fun lagbo mokan lai awon mo ba ni gbogbo nte fe se emi mi mo ti se ko si nkan kan ti o sere yo bi were ni dadi to wa ya mi lenu ju to ko jo oye mi lo ba di ago meje abo ta mo n gbadura role omo yi o ti bimo be se wa n gbadura ile mi ati ya to bi omo awa wa laarin ede wa wa n gbadura lo n gbadura abo le ba so pe iwa laboyun to ro bi lowo yi o ya lo bi were bo mo se jade ateke ji omo lu mustafa bi mo se n do bi mo gbe yen se sare goke le wa iya se bi oba mo le mi nu emi nu emi nu iya mo ba ni Maryam kilo la ba ni mo mi nkan ko mu mi ah mo lo lo mustafa o ah se mi o tin lasan inu mi dun haleluya oke olo se bi oba o ni mi o ni daran nu odun ya temi atomo mi haleluya dachi na ni mo ti gbadura ni jo ti won ni karubo pe ka san aga owó àga mi wá ku méjì mo gbà lọ́wọ́ ọmọ mi ọmọ mi fi dùnnú fún mi wọ́n dẹ̀ bá mi rán ọmọ mi ní skul kwara state ló wà ọlọ́run mustapha ṣe bẹbẹ nú ayé mi hallelujah ó ṣe bẹbẹ nú ayé mi o mo gbé ọwọ́ mi sókè mo gbàdúrà ní orúkọ ọlọ́run ọmọ yẹn máa ṣe àṣeyọrí ìrànlọ́wọ́ yẹn kò ní dáwọ́ dúró láyé ẹ̀ iṣẹ́ yẹn máa dín ńlá lórúkọ jésù gbogbo ẹ̀ bá ń gbọ́rọ̀ ẹ̀rí mi lórúkọ ọ̀rọ̀ ayé alẹ́ mi jésù olúwa. ìwọ lẹ́rí kọ́ màámi sáré wá gba ìgbàlá rẹ owó kó tó pẹ́. mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń wò mí tó dẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ inú ilé ló wà nínú mọ́tò ló wà ní ibikíbi tó wù kó wà gbé ọwọ́ rẹ lérí bó pàṣẹ ọ̀rọ̀ sínú ayé rẹ lórúkọ jésù wọn máa kí ọ kú oríire. mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ pẹ̀lú mi ibikíbi tó wù kó wà rámi ṣe lórúkọ jésù ọjọ́ ayẹyẹ rẹ lórúkọ jésù ó ti dé. mo gbàdúrà lórúkọ jésù wọn máa kí ọ kú oríire. mo ní lórúkọ jésù wọn kí ọ kú oríire. ìwọ màmá tó ń wọ́ ọmọ
gbe owo le inu re loruko Jesu inu re ko gba omo duro amen gbogbo to di omo lowo ninu re loruko Jesu orun mo kuro amen loruko Jesu won ki oku orire amen kodu to pari loruko Jesu won ki oku orire amen mama baba sare pariwo oluwa je kin lojo eye awon mama ko ti ni ojo eye baba ko ti ni ojo eye Oluwa je kin lojo eye sada dua Oluwa Jesu Oluwa Jesu Oluwa Jesu eh ni mo aye aye Olorun awon Olorun Oluwa to po ni pa ti agbara Alaanu julo ati olore mo gbadura fun eti to n gbo mi ati oju to n wo mi bi iwo ba gbagbo ni oruko Jesu ti Nazareti lekun anu lekun ojurere to ti kan ti pe ti pe ni oni yi loruko Jesu orun sile fun o amen lekun anu re si amen lekun ojurere si amen olorun wa da olorun amen o ma ya olenu amen wa korin ayo amen wa leri ayo amen lo pe ose yi loruko Jesu wa korin ayo amen be ni yo ri amen Jesu oluwa wa amen ma gbagbe mo soro nipa Jerusalem la gbara olorun ni May 27 to je ojo ebi mi ta mo si Children Day a ma wa ni Jerusalem la gbara olorun to ba fe lo pelu woli se bi oba trip to ba fe lo mura sile lola Sunday la gbara olorun ma pe awon number ti o ma wa in charge ma de da uruko won awon te le pe awon to fe lo Jerusalem ni ko mura lati kon number yen sile papa iwo to ba woju oluwa fun omo bi kibi to ba wa ma mura owo to fi lo olorun o pese fun o ile yen o se pataki May 27 o ni tumo ayajo ojo ebi mi ni o ni kankan to lo fe fi se gbogbo e te woju oluwa e mura sile wo to woju la fun kankan mura sile ka jo lo ka jo gbadura gbogbo nkan ko lo wo nse be si ni o ni tumo ni aye re loruko Jesu wa ri anuba amen ma gbagbe lola apere gbagbo meteta mu dani to ba ti kan mu dani eyin celebrant fun 2021 e mura sile oluwa lo ran mi si o loruko Jesu aye ra netuma amen mo lo ma netuma amen eyin olojo bi oni mo ki yin pe happy birthday ati en test the wedding anniversary mo gbadura owo olorun ati agbara re o ma wonu aye re amen wa kore ayo amen wa leri ayo amen olorun a be owo amen loruko Jesu gbogbo to n wa ton koleta e be si loruko Jesu lo ni olorun da olorun amen yo de dara fun o amen Jesu oluwa wa amen fun ebe adura ati ibere ko number isile 070 4178 0219 send the message yesterday lay 080 820 8888 tolo ba fi si olokan lati se onko fun ise ranse yi abi lati support yi ise yi o fe ki program e ko duro polo ba ti fi si olokan se be gege ma pe number yen jade bayi ko sile 30 3267 0285 bole ko si 30 3267 0285 Agbe Mustafa Solomon Moses jade ni Fort Bank loruko Jesu wa ri anugba amen wo to ba n gbo mi lori radio o fe ma wo woli ni ojukoroju
lo si Facebook wa wa bambe baba se bi oba prayers link wa bambe yen nikan ko lo sori Play Store e lo download e se bi oba Royal TV o wa Play Store e lo download e sori a phone e o ma wo baba se bi oba live 24 hours lo fi sise loruko Jesu wa ri anuba amen o tun le ri ne baba se bi oba TV ni YouTube o wa be bakana a jori ra wa ni oju koroju gbo mi dada bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro eni to sapamo ti o farahan ninu aye e loruko Jesu o ma farahan amen o ma farahan amen abi si olomi ye ba wa lo bi apere gbagbo loni mo pe olorun alaye ti mo n pe to n down olorun ti mo n se ni osan ti ni oru loruko Jesu ti nasati apere gbagbo yen o yi pada o di eje Jesu o ma se agbara amen o ma se tusile amen ya isan ba n be lara re o ya pare amen ni oruko Jesu o ya pare amen ni oruko yi o ya pare amen o ya pare amen o ya pare amen iwa laboyun yen o ma bi mo were amen di awon aga o ya ja amen o ya ja Amen. Eyin te wo ojo lo afomo orun da Olorun. Amen. Iya loloyun beji. Amen. Oloyun beta. Amen. O ojo ayo re ni. Amen. Wa loyun. Amen. Wa de bimo. Amen. Ogbu eyin ti e wo ojo lo afun ise gidi. Loruko Jesu orun da Olorun. Amen. Olorun da Olorun. Amen. Mo se wa ni gbega. Amen. Wa ni gbega. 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 Amen. Iwo to tin kale kun lo ebo ti pe ti pe. Loruko Jesu orun da Olorun. Amen. Ipa yo na si. Amen. Se bi oba wa rowo Olorun wa ri yanu wa duko fun Olorun wa ran lowo aduro ga aso di la be ni yo ni ri ati anu ato leyin o le kiri be Jesu Oluwa wa amen to ba bere pe ibo ni headquarters won wa ibi kibi to ba tin bo ba ti de lu Ibadan bere ore meji agugu lati be so pe lo church baba se bi oba to ba de junction airport ni waju Nigeria Brewery ibi kibi to ba tin bo lọn lo se bi oba wa lide wa be loruko Jesu wa ri anugba amen o wa fi gbagbo ati itara wi pe emi gogo le ri kan